note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ mà sì káàbọ̀ sórí ètò ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì OTV. Níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló forí ẹwà fákùkọ tiwa. Àkùbọ̀jù ọjọ́ ti rí. Bó o lọ́dọ̀ ti yín lọ́hùn. Àsìkò ọrọ̀ ajé ní ṣáájú ti bùgbàjẹ́. Ṣé ọjà yín ti ta wàràwàrà? Torí pé n tó dá èmi lójú náà ni pé ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o. Kí gbogbo ọmọ ẹranko tó tà pátá. Ajá wa filé gbogbo wa ṣe lé. Ògúngún sọ onísọ bòjì àfọ̀dẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo ìyàwó òní báláyé fọwọ́ ta gẹ́gẹ́ o. Gbogbo tá a bá wá ṣe níṣẹ́ ń kọ́ Ìdùmarè ọba mi òkè. Tó mà ti wáyé kó wa a bá wa fèrè tó lálùbáríkà sí lọ́pọ̀ yàtọ̀. Tó ó balẹ̀ bí ọ̀wàrà òjò. Mo gbé ń tẹ́ mọ̀ jẹ dé. Ẹ wá bá wọn pèrè fìdílé abẹ́ bá fìdí tí a pèrè mọ́lẹ̀. Ẹ bá ń po nílé apá ọ̀tún. Ẹ bá ń po ní yàrá apá òsì. Ẹ para wájú ẹ bá ń ké sérò ẹ̀yìn. Kí gbogbo wa ó jọ jókòó lórí ètò tòní kájọ kọ́mọ olùgbọ́pọ̀ nítorí pé bí iṣẹ́ bá dé ó dé ni o. Àdọ̀mọ aláṣẹ jẹ́ òwò bá balẹ̀ àlùdọ̀mọ aláṣẹ la. Iṣẹ́ ti wá rèé k'Èdùmàrè kó má jẹ́ àṣàṣetì, kó má jẹ́ àṣìwí, ká má tẹnu pọ̀, ká má tẹnu gbó bí ọwọ́ gẹ́gẹ́ bí òwe àwọn àgbàlagbà. Tó a fẹ́ bẹ̀rẹ̀ ètò tòní mú ó mẹ́rẹ̀gẹ̀dẹ̀ nítorí pé à ń gbóòórùn àwọn kọ̀ọ̀kan ń ta sọ́sán. Àwọn kọ̀ọ̀kan ń ta sọ́sán tí mo wí yẹn signal ni. Nítorí pé àwọn àyípadà kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ láwọn igun kọ̀ọ̀kan nínú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àyípadà wọ̀nyí làkọ́kọ́ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ètò tòní. Bí ẹ bá gbàgbé wípé láàrin ìgbà péréte lẹ́yìn tí wọ́n gbé ọ̀pá àṣẹ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán náà ni ẹpẹta ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀gbẹ́ni Godwin Emefiele àṣedàláyè fún yín. Kò pẹ́ sí àsìkò yìí ńlá tún gbọ́ ti ẹni tó jẹ́ adarí àwọn ìjọ tó wà nídìí ìṣe owó ìlú ní kúmọkùmọ àwọn àjọ EFCC alàgbà Abdulrasheed Báwà wípé àwọn náà ni ààrẹ tún ní kí wọ́n tún lọ rọ́kúnlé kí wọ́n yẹra fún ọ́fíìsì náà lásìkò yìí. Tó àmọ́ lẹ́yìn bí rírọ́kúnlé tìjọba tí ààrẹ pàṣẹ yìí ńlá gbọ́gbẹ́ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n fọwọ́ ọwọ́ síkú wọ́n fi dì wọ́n mú látara ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n wípé àṣìlò ọ́fíìsì lórí àwọn kankan àti láwọn àyè kankan pàápàá jùlọ títẹ àwọn nǹkan tó jẹ́ ti ìjọba ṣíṣe kúmọkùmọ báṣubàṣu lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n rèé. Tó lórí ètò tòní bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ rèé a máa mẹ́nuba àyípadà tó wáyé lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn adarí ẹ̀ka ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà bíi ti ọmọ ológun ti ilẹ̀ẹ́lẹ̀ àbí tójú omi àbí àwọn lórí ti àwọn ẹ̀ka aṣọ́bodè àti ti àwọn ètò ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ní ṣe pẹ̀lú àtúntò àti àtúnṣe àwọn nǹkan kùdìẹ̀kudiẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. A máa mẹ́nuba ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú píparapọ̀. Kí ni kókó, kí láǹfààní tó wà nínú kí a jọ parapọ̀ kí gbogbo ọmọ Yorùbá kì í ṣe Yorùbá nìkan gbà táwọn ẹ̀yà míì tájọ mọ́ra wa ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Nítorí pé àgbájọwọ́ òun náà ni wọ́n ní a fi ń sọ̀yà àjèjọwọ́ kò gbẹ́rù dórí. A máa mẹ́nuba ọ̀gangan bẹ̀yẹn náà. A máa tẹ̀síwájú lórí láàrin a máa gun àkàbà ọ̀rọ̀ tó ní í ṣe
pẹ̀lú ti olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àárín yẹn àkàbà yẹn la máa gùn débẹ̀. Tàbá wá kó ń bẹ̀ àbọ̀ sórí ọ̀rọ̀ èyí tó jáde sígboro tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ sí wípé ó dá bẹ́ẹ̀ àbí kò dá báyìí. Ìyẹn ọ̀rọ̀ tó jáde lẹ́nu kábíyèsí ọba olúwo tìlú Ìwó ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí wọ́n sọ wípé Ifá ò jẹ́ nǹkan kan nínú àṣà àti ìṣe Yorùbá. Tó bóyá nǹkan bá ṣe yéèyàn sí òun náà ni a ṣe máa gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀. Àmọ́ ojú táwọn fi wò àti bọ́n ṣe rí ni wọ́n ṣe lálàyé fún wa yẹn. Àmọ́ ìwọ̀nba ìtawà náà ní ohun àfojúrí àti ìta àti fetí wa gbọ́ gẹ́gẹ́ bí àròbá nínú àwọn tó bí wa tó dẹ̀ ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá. Gbogbo ẹ̀ náà àwa náà àsọ̀wọ̀nba èyí tí Ọlọ́run bá fi sí wa lẹ́nu lénìí láti sọ lórí ètò. Tó ní báyẹn jẹ́ ká wá bẹ̀rẹ̀ ká ṣí gbada lórí ẹ̀ o. Bí ẹ bá gbàgbé wípé ní kò pẹ́ yìí àwọn kẹ́jẹ́ ń pè ní wákàtí méjìdínláàádọ́ta sí wákàtí méjìléníàádọ́rin between 72 and 48 hours àwọn àyípadà kọ̀ọ̀kan ṣẹlẹ̀ o. Àwọn àyípadà yìí ó ń fi láwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan ó ń fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ nítorí pé ojú tí wọ́n fi ń wò láti bẹ̀rẹ̀ ó dẹ̀ ti wá yàtọ̀ sí afẹ́fẹ́ tó ń fẹ́ sí kálukú wọn nísìnyí, ìyẹn kálukú ọmọ Nàìjíríà, nítorí pé wọ́n ní bójú bá farabalẹ̀ ó di dandan kó rí mú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ṣe bẹbẹ wọ́n ṣe ìyọ lójú látara wípé gbogbo àwọn tí ó jẹ́ adarí láwọn ẹ̀ka tí mo mẹ́nu báyìí ní ẹ̀ka ààbò ní tọrọ̀ ajé ní tí ojú ẹ̀ka aṣọ́bodè orílẹ̀-èdè àti ti àwọn ibòmíì pẹ́pẹ́pẹ́ náà tó ní í ṣe pẹ̀lú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ni ààrẹ ti ní kí wọ́n ó lọ fẹ̀yìn gbogbo wọn tì. Ní báyìí gbogbo wọn ti wà ní wọ́n ti fi kọ́kọ́rọ́ lé kálukú lọ́wọ́ pé ó yá kọ́kọ́rọ́ lé jẹ́rìí yá lórí kọ́ bí ọ̀nà ilé ẹ̀rí gbogbo ìtẹ́ṣe tó nílé agbára ẹ̀ fáwọn míì láyé ẹnì kò ń jẹ́ kílẹ̀ fẹ́. Ààrẹ wá yan àwọn míì sí àwọn pò wọ̀nyí láti máa ṣe àmójútó àti àkóso láwọn ẹ̀ka wọ̀nyí. Wọ́n ti yọ ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà àti adarí ní ẹ̀ka ti ọ̀rọ̀ ààbò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò, ìyẹn Bàbá Gana Amúgúnù. Wọ́n ti ní kó lọ rọ́kúnlé báyìí. Àmọ́ ẹni tó gbapò lọ́wọ́ wọn náà ni ẹni tó ti fìgbà kan jẹ́ adarí àjọ tó ń rí sí ìṣòwò ìlú ní kúmọ̀kúmọ́tà mọ̀ sí FCC, alàgbà Nuhu Ribadu. Àwọn náà ni wọ́n di ipò National Security Adviser mú, olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò sí ìjọba àpapọ̀. Àwọn ni wọ́n wà ní ipò yẹn báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tó ẹni tí wọ́n tún yàn tó tẹ̀lé wọn ní ẹ̀ka ti ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè, àwọn náà ni Major General CG Musa. Àwọn ni wọ́n wà ní ipò olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò, that is defence, ọmọ ológun tí wọ́n ń dáàbò bo ìlú. Àwọn ni wọ́n yàn síbẹ̀ sí yẹn ní Major General CG Musa. Then ẹni tó tún tẹ̀lé wọn náà ni Major General TA Lágbájá. Kì í ṣe Lágbájá olórin ni mò ń sọ o, torí bá ṣe pé Lágbájá ń ṣe ẹlòmíì àgbègbè kí ni Lágbájá tó wá ṣe nínú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Irọ́ o, ẹni tí à ń sọ yìí orúkọ ló jọ orúkọ. TA yẹn ó ní kí ó dàgbé bí orúkọ tí bí orúkọ Yorùbá
lágbájá kí lágbájá yẹn wá dàbí surname àwa ò lè sọ àmọ́ ó ṣeé ṣe kó jẹ́ òun ní orúkọ àwọn tó bí wọn nínú orúkọ wọn. Àwọn náà ni wọ́n wà ní ẹ̀ka ti ìbádámọ̀ràn léyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ológun. Àwọn ni wọ́n jẹ́ chief of naval staff, àwọn ọmọ ológun ti orí omi, àwọn navy. Àwọn náà ni wọ́n jẹ́ olùbádámọ̀ràn sí ààrẹ lórí àkóso àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun lórí omi. Ìyẹn ni àwọn alàgbà Major General T.A. Lágbájá. Ẹni tó tẹ̀lé wọn náà ni Rear Admiral E.A. Ogala tí wọ́n jẹ́ sorry ẹ má bínú ẹnu mi àgò, Chief of Army Staff ní Taoridi tí mo sọ ní Lágbájá Taoridi, Chief of Army Staff làwọn. Ẹni tó jẹ́ Chief of Naval Staff àwọn náà ni Rear Admiral E.A. Ogala. Then ẹni tó jẹ́ Chief of Air Staff tó máa jẹ́ olùbádámọ̀ràn sí ààrẹ lórí ọ̀rọ̀ àwọn ọmọ ojú ogun ti òfurufú. Àwọn náà ni AVM. Àwọn ni ẹ má bínú mi ò mọ oyè yẹn ni mo ṣe dárúkọ AVM o. Ẹ má bínú kíní yẹn ó fẹ́ da ọwọ́ rú díẹ̀ ni. AVM Abubakar ni àwọn ni wọ́n jẹ́ olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti ẹnjìnìá bá mi yẹ kí nìyẹn jọ tó bá mi yẹ̀wò kó jẹ́ kí n mọ̀. tó èyí tí a lè máa fún inú àwọn orúkọ wọn ni àmúwá yẹn o, nítorí pé bó ṣe jáde la ṣe ń kà fún yín yẹn. Wọ́n ti fẹ́ ẹni tí ó fi orúkọ wọn ìléde òun ni ọ̀gbẹ́ni Willie Bassey tó jẹ́ agbẹnusọ fún ẹni tó jẹ́ national secretary to the federal government of the federation, that is George Akume. Òun náà ni ẹni tó jẹ́ agbẹnusọ wọn tó fi ọ̀rọ̀ ìléde, ìyẹn orúkọ àwọn méje àti àwọn tó kù tí a ò lè mú wá sí etí ìgbọ́yín. Àwọn orúkọ wọn náà lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yín lójú amóhùnmáwòrán yẹn tí mo ti ní kí àmì bá mi gbé sí ojú amóhùnmáwòrán fún yín kẹ́ ẹ lè wò kẹ́ ẹ lè kà fúnra yín dáadáa. Àwọn nìyẹn o. Eléyìí ni àwọn ìgbésẹ̀ àkọ́kọ́ lára àwọn àtúnṣe tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n gùn lé kó tó di pé ní kùtùkùtù àárọ̀ òní náà ni ìròyìn fi léde pé wọ́n ti tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè France láti tún lọ ṣe ìpàdé tó lọ́rìn pẹ̀lú àwọn adarí àwọn orílẹ̀-èdè gbogbo káàkiri níbi tí ìjókòó tó ti máa wáyé láti sọ ọ̀rọ̀ àsọyépọ̀ lórí báwo ni wọ́n ṣe fẹ́ ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé kí orílẹ̀-èdè kó tún lè rú gọ́gọ́ sí i. tó láàárín yẹn àdúrà ló tọ́ sí wa ká máa ṣe wípé bá a ti ṣe bẹ̀rẹ̀ yìí àṣẹ̀ṣẹ̀jáde akànni o kédùmarè kó wá jẹ́ kó yọrí síbi ire, torí pé tá a bá bẹ̀rẹ̀ nǹkan ó máa ń dáa ká fi àníyàn tó dáa bẹ̀rẹ̀, nítorí pé tá a bá la bẹ̀rẹ̀ nǹkan àwa gbé àníyàn lórí nǹkan yẹn agbégbá bòmíì àníyàn yẹn ó dàbí àníyàn tó ta ní òfégè ní òrèfé ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ní òrèfé half baked ó ti yẹn sìn kó jẹ́ half baked wishes ẹni wish kó wáyé fún rẹ but wishing tí yàn ní wish yẹn kó wá wà ní half baked
ló ṣe máa ń já sí gbẹ́ngbà míì àwọn bàbá ń bá nǹkan yẹn lọ ó ṣeé ṣe kó mẹ́hẹ̀ ló dẹ̀ máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ ìṣèjọba míì tó ṣe máa ń forí sọpọ́n nítorí pé àníyàn òun kan tó wọrí ìjọba yẹn wọn kì í bá àníyàn yẹn dórí àléfà yẹn wọ́n lè ní àníyàn yẹn ò ní bẹ̀rẹ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí sáré ìje yẹn àmọ́ nígbà tí wọ́n bá ti wá tí agbára yẹn bá dọ̀ wọn tán wọn ò ní gbé àníyàn yẹn ò ní tẹ̀lé wọn mọ́ dé ipò tí wọ́n ń lọ látara bẹ́ẹ̀ iṣẹ́ tí wọ́n bá máa wá ṣe tó jẹ́ iṣẹ́ ìlú a máa mẹ́hẹ̀ mọ́ wọn lọ́wọ́ nítorí pé àníyàn yẹn kò bá wọn dé orí àpèrè ibi tí wọ́n ń lọ àmọ́ ní báyìí báwa ò tiẹ̀ sí ń bẹ̀ tíya òjò jókòó ṣe àníyàn lórí báwo ló ṣe fẹ́ ṣe àti ibi tó fẹ́ já sí gbogbo ayé ló fojú rí báyìí gbogbo etí ló dẹ̀ ń gbọ́ gbogbo èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n ń gbé ṣe yìí àwa ń gbà ládùúrà wípé ọba tó yàn yín síbẹ̀ ó rí i pé awọ yín kájú ìlú ni Ọlọ́run dẹ̀ mọ̀ pé ẹ tó gbangba iṣẹ́ yìí ẹ tó gbangba ẹ̀ sùn lọ́yẹ́ ló ṣe yànda agbára yẹn fún yín àwa wá ń gbà ládùúrà lé ní pé agbára tí Ọlọ́run fún yín tẹ́ fi jẹ́ àkọ́kọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí agbára náà kò ní kọjú ìjà sí yín ẹ wá ní ìṣílò fi darí orílẹ̀-èdè Nàìjíríà tí àkóso ẹ̀ tó ń bẹ lọ́wọ́ yín báyìí nítorí pé béèyàn bá ń ṣe ó dàbí ìgbà tí ẹ tán fi hàn kan jẹ olórí níbì kan tí gbogbo àwọn tí wọ́n kó sẹ́yìn ẹ̀ tí wọ́n ro dáadáa pẹ̀lú àkóso ẹ̀ tí wọ́n ní ọkàn dáadáa pé kó ṣe dáadáa láì tó wà yẹn they are being negative see of which negativity tí wọ́n yẹn ó máa affect operation tiẹ̀ bó jẹ́ kó òun operate ló ṣe dá yí pé bá a bá lè yan olórí bọ́rọ̀ bá jẹ́ ti olóṣèlú kó tó di pé wọ́n gbé agbára lé ààrẹ lọ́wọ́ ní báyìí kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ nítorí pé ọ̀rọ̀ olóṣèlú ni tó bá wá di àsìkò ìdìbò àwọn míì àfojú wọn bí ọ̀rẹ́ àwọn ẹlòmíì àfojú wọn bí ọ̀tá ìyẹn ti wà látàyè báyìí bá ṣe bá nìyẹn àmọ́ ṣé ọ̀tá ni wá lóòótọ́ síra wa ṣé bí ìdìbò yẹn bá lọ ṣé àtúní padà bára wa ṣe mọ́ nítorí pé tá a bá ní dìbò ó wáyé a dẹ̀ ti dìbò ìdìbò dẹ̀ ti lọ àwa ní oríṣiríṣi ẹgbẹ́ ló wà o gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé Nàìjíríà ẹ mọ̀ pé multi party system ni wọ́n operate ńlùú yìí ẹgbẹ́ ẹgbẹ́ àwo ẹgbẹ́ alákòókò ẹgbẹ́ olódó ẹgbẹ́ oníyàn gbogbo ẹ̀ mọ́ra wọn láàrin ìgbà yẹn tí ìdìbò ń bọ̀ ọlọ́mọ adọ́mọ ẹ̀gbẹ́ àmọ́ bí ìdìbò bá ti lọ kókó nǹkan kan tí mo fẹ́ polongo lórí ètò tòní nìyẹn wípé ó jẹ́ dandan ó ṣe pàtàkì tábàlà ń fẹ́ progress then a lè achieve progress yẹn via unity. Tá bá wà níṣọ̀kan tá kọ̀wọ́ rìn tá jọ tọ̀ sójú kan náà tó hó ṣùkùṣùkùṣùkù àbá ibi tá ń lọ òjì ibi tá ń yà ló pọ̀ èmi ò gbà tí ìwọ ò gbà tèmi kò sígbà tí irú nǹkan bẹ́ẹ̀ ò kì í mú fàsẹ́yìn bá ìṣàkóso kì í ṣe tìlú nìkan kódà láti inú ilé bí grudges bá wà láàrin ọkọ àti ìyàwó inú ilé yẹn kò there will never be peace. So ìṣèjọba ìṣẹ́nulé òun ìṣèlú bá a bá ṣe lé sí a reflect nínú bá a ṣe ń ṣe ìlú ẹni tó fẹ́ ṣe yàtọ̀ sẹ́ni tí ò fẹ́ ṣe o ẹni tó ń polówó ẹnu fún wa tó ń polówó fún wa lásán lórí ahọ́n wọ́n yàtọ̀ sẹ́ni tó fẹ́ débẹ̀ tó fẹ́ ṣe nǹkan o mo mọ̀ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè gbogbo ala lójú ládẹ̀ ní etí gbọ́ àmọ́ nǹkan kan tó kù náà ni àyàgbà ṣe tàdé ń bẹ lọ́n pé kọ́ lọ́n yọ̀ǹda ẹ̀ kó kárí gbogbo ọmọ orílẹ̀-èdè nítorí pé tí àyàgbà ṣe bá kárí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí à focus ojú wa wo ọ̀kan tá a bá ń wò yẹn ibẹ̀ ni gbogbo wa ń wò kò ní jẹ́ pé àwọn kan wo bí àwọn kan wo á máa wò tún á máa wò sí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó di pé wọ́n dé orí àléfà yìí ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ni wọ́n là kọjá ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn sọ sí wọn àmọ́ láyé yẹn wọ́n fira wọn sí àyè pé àkìtàn làwọn
bàbá gbálẹ̀ tàbá gbáta àtànlá darí ẹ̀ sí. Wọ́n múra wọn wálẹ̀ nítorí ìrìn àjò tó ń fẹ́ rìn wọ́n rí pé tí n bá wo ọjà tí mo bá ní ariwo ọjà ni mo fẹ́ máa gbọ́, Ọlọ́run jẹ́ kí ìrìn àjò yìí kí n rí tí mo fẹ́ mú bọ̀ mbẹ̀. Wọ́n wá jókòó lórí ìrìn àjò yẹn, wọ́n méjì kúrò ní gbogbo tí wọ́n kì í ṣe pé wọ́n gbọ́rọ̀ gbogbo gbà yẹn, àìmọye kan làwọn náà máa gbọ́, àmọ́ wọn ò ní time àti àwọn àfẹ́ ṣiṣẹ́ lé anything lórí, nítorí pé ìṣèlú kó dáa. Nítorí pé ìṣèlú kó dáa, òun ni tí wọ́n gbé sọ́kàn tí wọ́n rò. Àwọn fẹ́ wá bẹ́ẹ̀ wá ṣe nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ní èrò pé wọ́n lè ṣe. Wọ́n ti wá dáwọ́ lé ṣẹ́hùn ni wọ́n ń ṣe. Ẹni tí wọ́n yàn tó jẹ́ adarí àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà sìn ẹ ti lórúkọ ẹ̀ lójú alórí amóhùnmáwòrán. Òótọ́ wọn ò tí ì yàn wọn gẹ́gẹ́ bí inspector general o, ipò adelé ló sì wà until confirmed. But for gbogbo àwọn tẹ́lẹ̀ tí wọ́n yàn yín sìn wọn ò tí ì fi wọ́n pé ẹ̀yin ẹ ti di ẹni tó ní ọ́fíìsì yìí. Àmọ́ adelé àwọn tá a ní kọ́ lọ rọ́kúnlé yẹn ẹ̀yìn ẹgbàṣẹ́ wọn kẹ́ máa ṣe níṣó náà títí dìgbà tí a máa fi kí orúkọ yín bọnú ìwé pé òkè o ẹ̀yin o lẹ wà láì yẹn lóòótọ́ àti bí agbára yẹn fún yín. Bó ṣe jẹ́ nìyẹn o. So lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àdúrà ó ní kí kẹjẹ ká máa gbà fún wọn wípé bí a ṣe ń gbà ládùúrà pé kí ọwọ́ ọ̀kà kó má tẹ̀ wọ́n, kí ojú burúkú kó má wò wọ́n, kí atẹ́gùn burúkú kó má fẹ́ sí wọn o, kí ìkà kó dẹ̀ má bá wọn ṣe ìjọba. Àmọ́ ẹ má bínú, imú níkà kì í jẹ́ agbóòórùn àṣebí. Ànàmọ́ níbi tó dé dúró yìí wọ́n ní bàbá fẹ́ bá ní ìrìn àjò ó jẹ́ ká mẹni tí a fẹ́ bá lọ. Ṣẹ́rẹ̀ mọ̀ pé eégún tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ni ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ mọ́ lánàá lọ. Èyí ní í ṣe pẹ̀lú àwọn àṣàyàn èèyàn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣẹ̀yàn sípò báyìí. Ẹ jẹ́ ká gbà wípé ohun tá a fẹ́ látọwọ́ wọn á deliver. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé iṣẹ́ tá a rán wọn á mú dé ògóńgó. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé iṣẹ́ tá a rán wọn yìí lórí iṣẹ́ tá a rán wọn yìí wọn ò ní kú sọ́nà bí èéfín. Báwa náà bá ti jẹ́ ká máa fọhùn rere sórílẹ̀-èdè wa. Nàìjíríà jàgàjàgà everything scatter ìyẹn ń sọ̀rọ̀ gidi. Òótọ́ olórin kan ló kọ́ àwùdẹ̀ ní torí kó tó kọrin yẹn ń gbà yẹn. Torí à ń sọ pé gbogbo ọ̀nà ọ̀dà ó ní nǹkan tó rí ìkó tó kọ́ ọ̀rọ̀ ajé ń gbà yẹn náà ó ní ibi tó wà tí gbogbo bọ́dà ló wà locked closed down ó wà shut down. Epo náà ń ṣe tiẹ̀ gbogbo gbà yẹn. So ẹni tó kọrin yẹn ń gbà yẹn ó pile àwọn ọ̀rọ̀ tiẹ̀ náà jọ ni tó fi ṣe rẹ́kọ̀dù rẹ̀ jáde ń gbà yẹn. Àmọ́ èmi àti ìwọ àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà tẹ̀yìn tẹ̀ ń wò mí pàápàá jùlọ nínú ilé. Bá a bá jí láàárọ̀ kí làwọn gbólóhùn tó máa ń tẹnu wa jáde sórílẹ̀-èdè tí wọ́n ti bí wa. Bọ́mọ Amẹ́ríkà bá jí God bless America ni ẹ máa gbọ́ lẹ́nu wọn àti kékeré àtàgbà wọn àgbọ́ God bless America. Táwọn náà bá jí bá àtẹ̀lé sọ God bless Nigeria, God protect Nigeria ńkọ́. Òótọ́ à ń pariwo pọ́n pa wá ànídìí ààbò Ọlọ́run ló lórí aláàbò. Òótọ́ a gbọ́dọ̀ pariwo sáwọn ìjọba létí ìpè nǹkan báyìí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lóòótọ́ àmọ́ olórí aláàbò is God. So nígbà tó Ọlọ́run bá lè bless America báwọn America yẹn ń pẹnu ara wọn pé God bless America tọ́mọ Nàìjíríà náà sọ lórí pé God protect Nigeria kí ló wá dé. Ọlọ́run láti protect wa because abẹnú wa pé nǹkan tá a fẹ́ ẹnu ara mi ń pe ní tá à ń fẹ́ wọ́n dẹ̀ ní abábẹ́ ẹnu ara pé tèmi dire ó yí dandan kí ire jẹ́ èèyàn. So ní orílẹ̀-èdè tá a wà yìí tí gbogbo wa la mọ̀ pé àtúnṣe ìlú yìí fẹ́ nítorí gbogbo wa la fẹ́ jọrọ̀ ẹ̀ àtàwọn tó wà nílé àtàwọn tó wà lẹ́yìn odi
gbogbo wa náà lájọ fẹ́ jẹ adùn ìṣèjọba tuntun tó ṣe gbòde yìí, àmọ́ àdúrà kan náà ló jẹ́ ká máa gbà wípé k'Ọlọ́run jẹ́ kí ìṣèjọba yìí kó ṣe àṣeyọrí, kó kẹsẹ̀ járe, kí Ọlọ́run má dẹ̀ fi ikú òjijì, ikú àìròtẹ́lẹ̀, k'Ọlọ́run má fi pa kó má fi pa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún wa, nítorí pé ẹnu àwọn èèyàn làṣẹ wà o. Àwọn ìbẹ́ ṣe rí i, àṣẹ tó wà ń bẹ̀ ojú kéèyàn lọ ṣe àfọ̀ṣẹ sínú ilé lọ o, nítorí pé nínú ọ̀rọ̀ yìí ẹlòmíì ń ṣoríire, nínú ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ ilé ẹlòmíì ti ń ṣorí ibú, nítorí pé ó ti wà nínú àlámọ̀rí kálukú, ní tó bá ti fẹ́nu ẹ pè ló dandan kó jẹ ẹ. Ẹlòmíì lówó lọ́wọ́ lẹ́nì ó fẹ́nu ara ẹ̀ pé owó ni kówó tó jẹ. Ẹlòmíì bí kò bá jẹlẹ̀ sí àníṣe gbórí ohun ti burú báyìí, kì í ṣe pé ayé ohun ti bàjẹ́ báyìí. Ohun tí mo fẹ́ ká kọ́ṣe nìyẹn, bàbá ń sọ sí ara wa kì í ṣe tó dáa, ó dẹ̀ ń ran orílẹ̀-èdè, nítorí pé kì í ṣe gbólóhùn tó dáa ní kájí láàárọ̀ ká máa sọ gbólóhùn tó dáa síra ẹni àti sórílẹ̀-èdè tá a ti bí ni, tá a ti jáde wá. Tó lórí ìyẹn àròjọ mùsùlùkùn mi àmàdánu tó díẹ̀ ń bẹ̀, ó ṣeé ṣe kí n padà síbẹ̀ o, torí pé wọn ì tí ì sọ̀rọ̀ tó ń bẹ̀, àmọ́ ẹ jẹ́ tún síwájú. Gbogbo ọmọ Yorùbá iṣẹ́ ló délẹ̀ yìí o, àtẹ̀yìn tí ẹ̀ ń gbàdúrà fún Yorùbá nation, tí aláfẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá, àníyàn tó dáa náà ni. Nígbà kan à ń bínú, ìdí mo fẹ́ sọ yìí ọmọ Yorùbá ni mo bá bí o, à ń bínú, à ń lament, Fúlàní pa wá, Buhari kó gba ọmọ yẹ́ sínú ìjọba, kò fi Yorùbá kan sí i, bí Yorùbá jẹ wàhálà ni wọn mélòó ni wọ́n ń gbà náà, ẹ ń gbọ́ mi, àmọ́ ìtara la fi ń sọ̀rọ̀ ń gbà yẹn. Ohun tó tún wá jẹ́ kí ìtara yẹn le kẹ̀kà ń jẹ́ mọ́, à ń pe àwọn tí wọ́n jẹ́ àwọn olóṣèlú wa lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìpaniṣayé ìpaniṣayọ̀, ìjínigbé lọ́lọ́tún lọ lọ́sì, bá a ṣe ń pe àwọn ọba wa, là ń pe àwọn ìjòyè, là ń pe àwọn ẹlẹ́nu lọ́rọ̀ ní ilẹ̀ Yorùbá. Nígbà tá a rí pé wọn ò dáhùn, tá a rí pé à ń pè wọ́n kọ tí ọ̀gbọ́n yìí sí wa, oríṣiríṣi ọ̀rọ̀ àsọ. Èmi gan tí mo jẹ́ bàbá wò, nítorí pé a gbọ́dọ̀ sọ pé àpẹẹrẹ wa ní Yorùbá kájọ jẹ́ Yorùbá kan náà, kí a máa wá jẹ Yorùbá ẹgbẹ́ mi, kí n wá dákẹ́, kí n wá ní mi ò ní dá sí, mi ò ní sọ̀rọ̀, ṣé kí n pẹ́ra mi lọ́mọ alẹ́ Yorùbá ni? Torí wà yẹn kò yàtọ̀ sí ẹni tó ń bá máa pè ní ọmọ alẹ́lẹ́ Yorùbá. Tó a pè gbogbo àwọn ẹlẹ́lọ́rọ̀ yìí nígbà náà, a pè ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Nígbà tá a rí i pé àwọn wo àtàlà tún lè kọjú sí, àwọn wo la tún lè pè sọ̀rọ̀ yìí, tá a mọ̀ pé wọ́n tún lè súnmọ́ ààrẹ nígbà náà yẹn Muhammadu Buhari, nítorí pé tí a bá gbàgbé a mọ̀ pé a mọ ìrìn àjò ìjíjẹ ààrẹ Muhammadu Buhari bó ṣe wáyé nígbà náà, púpọ̀ ọmọ Yorùbá ló mọ̀, wọ́n dẹ̀ mọ ipa tí ààrẹ ò ní tó kónú ọ̀rọ̀ náà, ló sì dàbẹ́ pé wọ́n wá ń pè wọ́n mọ̀ pé pẹ̀lú ìbáṣepọ̀ yín àti ààrẹ, ó jẹ́ kí wọ́n lè bá wọn rí, ìyẹn ọmọ Yorùbá náà pé ó jẹ́ kí wọ́n lè bá wọn rí ọgbọ́n yẹn dá láàrin yẹn, kí olóyè kí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ ṣe àfihẹ́yìn tí eégún máa fi tí eégún aládé máa fi sọ. Àmọ́ gbogbo ìgbìyànjú àti ìlàlà kòkò wọn nígbà náà ó dà pé ṣe ló forí ṣánpọ́n. Eléyìí pẹ̀lú kan tó aggravate anger àwọn ọmọ Yorùbá ńgbà yẹn, tí wọ́n fi ta pé dandan àfi káwọn gba Yorùbá nation. Tó eré Yorùbá nation
òun náà la máa sá débi tó tún fi jẹ́ pé ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà tó wá já pọ́n Yorùbá lọ́wọ́ padà yìí. Bẹ́ẹ̀ kẹ̀ Yorùbá fẹ́ kó láàrin Nàìjíríà tẹ́lẹ̀ ni. ọmọ ẹni ò dẹ̀ wá ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káwa la fẹ́ kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọlọ́run bá atorí ìkànṣe kan ni o. Ọlọ́run ọba torí ìkànṣe kan ọ̀tọ̀ dẹ̀ ní èrò èèyàn àmọ́ ìfẹ́ Ọlọ́run ló máa ṣẹ o. Ẹ jẹ́ ká dìímú o. Èèyàn rò lóòótọ́ pé ó yẹ báyìí ló ṣe yẹ kó rí, báyìí ló ṣe yẹ ká gbé gbà kó lè yọrí síbi báyìí, àmọ́ ìfẹ́ Ọlọ́run kò ṣeé fi igi gbádànù o. Kò ṣeé fi igi gbádànù. Ìfẹ́ Ọlọ́run yẹn gangan ló yẹ ká wá ṣiṣẹ́ lé lórí, ká má ṣiṣẹ́ lórí èrò tèèyàn, nítorí pé bí ò bá rí báyìí, bí Ọlọ́run bá fẹ́ kó rí báyìí kò ní rí báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹlẹ́sìn tẹ́ bá ń gbọ́ ètò yìí, ẹ máa bá mi fi làákàyè dé kẹ́dẹ́ máa ń fòye gbé. Ẹ máa pín o, ẹ pín ètò yìí kẹ́dẹ́ máa bá mi like, ẹ máa bá mi share ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó ọ̀rọ̀ ọgbọ́n àga náà máa bọ́ kí wọ́n wá bu tí wọ́n mú ń bẹ̀. Ètò ọgbọ́n rèé, kájọ bomi ọgbọ́n mu. Mo ní ọ̀tọ̀ lérò èèyàn, bẹ́ẹ̀ kẹ̀ ìfẹ́ Ọlọ́run ṣe kókó, ṣe pàtàkì. Èèyàn ló ní èrò bá a ṣe fẹ́ kó rí rè, bá a ṣe fẹ́ kó lọ rè. Ó ti yé, àmọ́ ìfẹ́ t'Ọlọ́run gangan Nàìjíríà ṣe lórí. Mò ń bọ̀ wo èdè, ó ní fídíò kan tí mo fẹ́ fi hàn yín. Nígbà tí ọ̀rọ̀ Ìgbòho ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, fídíò yẹn mo fẹ́ kán bá mi play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́ ná. Àwa mọ̀ pé ọ̀rọ̀ wà ńlẹ̀, ọ̀rọ̀ ti ṣáájú ọ̀rọ̀, àmọ́ bàbá wo fídíò yìí tá a bá padà dé à tẹ̀síwájú lórí àwọn àlàyé ètò ẹ̀ka máa ṣe fúnra wa. Ẹnjìníà bá mi òkè. ẹ̀gbọ́n wa tẹ́ jẹ́ sẹ́nitọ̀ téèyàn bá wá yọ lórí burúkú pẹ̀lú gbogbo ìyà tí ń jẹ Yorùbá yìí tó yẹ kẹ́ líìdì wa kẹ́ tó wá lẹ́ fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì sẹ́pẹ́ ti ya wèrè. Sẹ́mọ̀pẹ́ ti ń ṣe èrè pírẹsidẹ́ǹtì kọ́ lọ́kàn, ó yẹ kẹ́ pé gbogbo Yorùbá jọ ni pé níbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ ẹ ṣàlàyé kẹ́ wá líìdì wa bọ́ta ká wá béèrè fẹ́tọ̀ wa ẹ wá lẹ́ fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì. Ẹ lè ṣe ẹ ní ṣe kàmpé, mo promise mo fọlọ́n búra á pa yín kó tó dijọ́ kàmpé ní ẹ kù ni, mo fọlọ́n búra fún yín. Kò sẹ́ni tí yóò ṣe kàmpé, gbogbo yóò fìlú lẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ kàmpé tẹ̀sẹ̀ yìí àwa náà ẹ̀ lẹ́sà pè ká tẹ̀lé yín, á yìnbọn sí yín látẹ̀yìn ni. Gbogbo ìyàtọ̀ fẹ́ jẹ yín kò lè pé 2 weeks. Tàbá pínsìn ẹ̀yin náà lẹ́ máa ṣe gbogbo ẹ̀. Ẹ wá tún ní ká máa bọ̀ ká tó wá máa ṣe kàmpé fún yín, ẹ ṣe president ẹ̀ ń sì èrè ni. Gbogbo kàmpé yín tẹ́ bá ṣe ẹ sáfi mọ nínú yàrá ọ̀dọ̀ yín àtàwọn ìyàwó yín tẹ́ bá bọ̀ gbòòrò àbàyín jà. So gbogbo ọmọ Yorùbá tẹ́ jẹ́ tèmi àtẹni tí ò jẹ́ tèmi kọ́ fa etí ẹ̀ kó gbọ́. Ẹ lọ ṣe oògùn. A máa tún rálì yẹn ṣe. A máa sẹ́ndì àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ní oògùn gidi lọ́wọ́ kan mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe fún yín. Ẹ lọ ṣe oògùn dáadáa. Tó ṣó wá tọ́kárawọ́ ẹ̀bẹ̀ àbí ò tọ́kárawọ́ ẹ̀bẹ̀ ni mo ṣe sọ pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀ ṣáájú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ kẹ̀ ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́, a lè rìn kórí ó má mì, a ṣẹ̀ra wa àmọ́ ó di dandan ká dáríjìra wa, torí pé lójúmọ́ kan kò sí ẹ tó máa tọ́ mi pé òun nínú ayé ẹ̀dá tó lọ ń dá tó máa lóun ò ní wákàtí àti ìgbà tábọ̀ abákòókò kan tó ń dẹ́ṣẹ̀ sọ́lọ́run bá ní ojúmọ́ kan tó dẹ̀ máa ní Ọlọ́run dáríjì mi, tọ́lọ́run á dẹ̀ dáríjì wa, tọ́lọ́run bá lè exercise yẹn tó lè exhibit ẹ̀ láàrin àwọn èèyàn, báwo là wà kí là wà wájú Ọlọ́run? À jẹ́ nǹkan kan wàláhì tàláhì sọ́mọ́bìláhì làzílà wà, à jẹ́ nǹkan kan ìràwé lásán ni wá. Àwa ṣe nǹkan ẹ̀gbin sọ́lọ́run, ọba tá ò rí tá à ń ríṣẹ́ owó ẹ̀ tó dẹ̀ ń fi jẹ́ ọba,
òun lálápá dúpẹ́, òun lálápá jí. A jẹ́ nǹkan kan. A dẹ̀ máa wá ṣe nǹkan ẹ̀gbin, nǹkan dọ̀tí sí ọba mímọ́. A dẹ̀ máa ní Ọlọ́run dáríjì mi, a lè dáríjì wa. Aṣọ wa ò funfun tó agbègbè ibi tí Ọlọ́run wà lásán. A súnmọ́ bẹ̀. Àmọ́ láàárín ara wa ó sì jẹ́ nǹkan ẹrù tó wúwo ni. A máa ń rí bí nǹkan tí ó wúwo pé ká forgive èèyàn. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ nítorí pé ẹlẹ́ran ara ni wá. A dẹ̀ nítara ọ̀rọ̀ jura wa lọ. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sẹ́lòmíì tí ó dẹ̀ láǹfààní à ń dọ́rọ̀ ẹ̀ padà, ó lè lọ torí ẹ̀ lọ pokùnso. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ẹlòmíì lè lọ torí lọ bẹ́ sómi pé wọ́n sọ wọ́n tó yẹ kó sọ sóhun nítorí èèyàn ni wá ni. A dẹ̀ gbà a mọ̀ bẹ́ẹ̀ fúnra wa. Àmọ́ ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, a sọ bẹ́ẹ̀ nù. Ṣọ́ọ̀bẹ ò ti ṣe tó fẹ́ ṣe tán ni. Bàbá wa ní ká ọ̀rá kọjá, káwọ́ dúdú fọ̀n, èèyàn ọ̀rá kọjá eégún o. Àá tún máa tara wa ṣe lọ́wọ́ bá ní. So ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mò ń bá lọ lórí fídíò tẹ wò yẹn, ọwọ́ ẹ̀bẹ̀ là ń ra. Àwọn ọba náà tí wọ́n jọba nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ délẹ̀ báyìí. Àwọn tí wọ́n lè jalè lọ́rọ̀ náà nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ rẹ̀ o. Nítorí pé fídíò tá a play fún yín, àmọye ojú tó ti wò, àdẹ̀mọye etí tó ti gbọ́. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ nínú fídíò tá à ń wí, òun gangan lọ̀rọ̀ kàn. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, òun làwọn èèyàn gbé lẹ́nu tí wọ́n fi ń sọ̀rọ̀. Ṣẹ̀dẹ̀ mẹ́lòmíì tó bá ti tẹnu bọ̀rọ̀ báyìí, àsọjá àmú ni. Àmọ́ kò sí ní tá a lè sọ lọ́rọ̀ tó jẹ́ àgógó ló ti jáde wá tí kò ní ìdáríjì. So à ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ nítorí pé iṣẹ́ ti di iṣẹ́ gbogbo ọmọ Yorùbá báyìí. Yorùbá ní ẹ̀ ń ṣèṣàkóso ọmọ Yorùbá. Yorùbá náà ló máa gbárùkù tìyìn kí iṣẹ́ tí náà kó lè gún régé, kó lè kẹsẹ̀ járí. So látara báyìí à ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ pé kí wọ́n dáríjì ọmọ wọn, èèyàn wọn, àbúrò wọn tí wọ́n ti fìgbà kan lé sẹ́yìn odi látara fàǹfà tó wáyé láàrin wọn àti ìjọba àpapọ̀ nígbà náà. Àmọ́ ìjọba àná ti lọ léyìí tí wọ́n jọ ní fàǹfà láàrin ara wọn. Ìjọba mi ló gorí àléfà báyìí tó lè jẹ́ wípé ẹni tí à ń sọ yìí náà, bàbá ń sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, ọ̀kan gbòógì lòun náà jẹ́. Àmọ́ bí ìjà bá ti dé àfi ká jà. Bàbá wa jà yẹn nígbẹ̀yìn ká wá dáríjì ra wa kí iṣẹ́ ìlú kó lè tẹ̀síwájú. Kì í ṣe pé olóyè Ìgbòho ó kàwé dílẹ̀ fún pé kó kún jẹ mínísítà bí ó jẹ kankan. Àmọ́ ní ìwọ̀nba àyè tọ́lọ́n tó òun náà sí òun náà alákòóso ni láwọn àárín kan tó lè jẹ́ wípé bí ìdáríjì bá wáyé látọ̀dọ̀ ààrẹ pé gbogbo àyànda kó máa wọlé padà bọ̀ o, láì ní sí wàhálà ni o, láì ní sí pé kó padà wọlé wá. Ó ṣeé ṣe káwọn náà tún ní ìrànlọ́wọ́ kan táwọn náà tún máa ṣe fún ìṣèjọba tó ń lọ lóde yìí láti tún mú iṣẹ́ wọn kó túbọ̀ lọ́ọ̀rìn sí ní ti ìṣàkóso tó bí ẹ̀yin tí ẹ jẹ́ ẹlẹ́ni lọ́rọ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ àwọn ètò ẹ má bínú bí ẹ̀yin tí ẹ jẹ́ ẹlẹ́ni lọ́rọ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ àwọn ètò yìí ẹ máa bá wa pín, ẹ pín kó dé ọ́fíìsì àwọn gómìnà, ẹ bá wa pín bó bá ṣe ṣe kó dórí tábìlì àwọn tí wọ́n jẹ́ mínísítà tí wọ́n lè dá sí ọ̀rọ̀ yìí, tí wọ́n dẹ̀ lè sọ kí wọ́n ó rí sọ. Bóyá bí wọ́n bá dá sí i, bóyá ojútùú ajẹ́ wà lórí ọ̀rọ̀ nítorí pé ọmọ inú odi
ànígbà ládùúgbò àpò kúkú sẹ́yìn odi. Kò dáa kéèyàn kúrò nínú ilé ẹ̀ tó fọwọ́ ara ẹ̀ kọ́ láti ọdún kìíní ọdún kejì kó máa lọ pọ́ ọdún mẹ́ta ọdún mẹ́rin tí ìdẹ̀ ṣe pé ó kú ó wà láyé kọ́ lọ́ máa fi wá sínú ìrìn àjò tí a lérò ń gbèsè ayé wa. Ìrìn àjò yìí tí olóyè Ìgbòho ń rìn yìí ó dàbẹ́ ní ìrìn àjò tí wọ́n structure out ni tí kò sí architect fún. Ẹ má bínú o ẹ gbọ́ pé ẹ má gbàgbé wípé mo ṣe láláì fún ìlànà pé mo máa ṣí òpólẹ̀ o fún gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní tẹ́ fẹ́ pè lórí ọ̀rọ̀ Ìgbòho yìí àti ti ààrẹ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí ó tẹnu olúwo tí wọ́n sọ síta yìí. A máa ṣí òpólẹ̀ fún yín tẹ́ bá láǹfààní àti pé ẹ pè kẹ́ ẹ bá wa dá sí i níwọ̀nba ní ṣókí nítorí pé a ní fún kálukú ju ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì lọ láti fi sọ̀rọ̀. tó ẹ jẹ́ ń tẹ̀síwájú o ní kúrò ní àtibẹ̀ yẹn. ọ̀rọ̀ jáde o ọ̀rọ̀ jáde dẹ̀ tẹ̀lé. Irú ọ̀rọ̀ wo ló jáde? Ẹnu ta lọ̀rọ̀ ọ̀hún ti jáde. Ọba Olúwo ló fi ọ̀rọ̀ léde náà ni wọ́n sọ ọ̀rọ̀ wọ́n dẹ̀ sọ cheaply because wọ́n rí pọ́rọ̀ yẹn is a common talk. So bó jẹ́ káwọn ṣe sọ́nà ṣe sọ yẹn. Ọ̀rọ̀ wo ni wọ́n wá sọ o? Wọ́n sọ pé ní ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire wọ́n ní kò sí ní tó ń jẹ́ Ifá ló yan ọba, wípé àwọn gómìnà àwọn náà ní aláṣẹ àti alákòóso ìfinijọba káàkiri àwọn ìpínlẹ̀ tí ọba wà. Ọ̀rọ̀ yìí jáde àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ni ọ̀rọ̀ yìí mú jáde nítorí pé ibi tí ọ̀rọ̀ ọ̀hún já tó bọ́lẹ̀ sí lára pọ̀ ọmọ Yorùbá wọn ò fi ojú re wo ọ̀rọ̀ ọ̀hún nítorí pé wọ́n wò wípé odidi ọba aláyé ló sọ gbólóhùn báyìí tí wọ́n dẹ̀ bílí pé kéèyàn tó jẹ ọba nílẹ̀ Yorùbá ó ní ipa ó ní ìrìn ó ní ìgbésẹ̀ tó gbúdọ̀ kọ́kọ́ wáyé lẹ́yìn tó dẹ̀ ní ṣe pẹ̀lú ìṣẹ̀ǹbáyé àwọn nǹkan tí a dáyé bá tá a bá lọ́wọ́ àwọn bàbá tó bí wa tán dẹ̀ fi wọ́n bí tán fi wọ́n àwa bí wọ́n ṣe ń ṣe é wípé kílù ó lè tùbà kílù ó lè tùṣẹ kéku ó lè ké bí eku kẹ́yẹ ó lè ké bí ẹyẹ kọ́mọ èèyàn ó lè fọhùn bí ọmọ èèyàn káwọn aboyún ló máa bí wẹ́rẹ́ káwọn àgọ́ máa tọwọ́ àlàbòsùn kí wọ́n má fi ọ̀bẹ gbẹ̀bí anybody nínú àwọn aláboyún ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ọ̀rọ̀ tó jáde yìí ó mú ìpèníjà ńlá dání. Lákọ̀ọ́kọ́ bá a bá ń sọ̀rọ̀ àṣà àti ìṣe Yorùbá ọ̀kan gbòógì ló jẹ́ tí kò ṣeé fi ọwọ́ wọ́rọ́ dànù. Ìròrí èèyàn lásán kò ń ṣe nǹkan tí a máa pòpọ̀ tá a máa gbéjòkó tá a máa fi sọ wípé Ifá ò jẹ́ nǹkan kan. Màá sọ ìtàn kan fún wa lónìí lórí ètò yìí nípa tìfá. Àmọ́ kí n tó lọ sórí ìtàn yẹn àyọkà wà o. Ẹ gbọ́ àyọkà tí ó ní ṣe pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni o. Torí pé ní àárín yẹn wọ́n ń béèrè ọ̀rọ̀ ìdáhùn dẹ̀ ń tẹ̀lé nínú tẹ́fẹ́ gbọ́ yìí. Àmọ́ lédè Gẹ̀ẹ́sì ni ẹ tẹ̀lé mi jẹ́ ká lọ gbọ́ náà. Tá bá padà dé ẹ̀yin náà á rí ọ̀kan àbí méjì yọ nínú tẹ́fẹ́ gbọ́ yìí kémi wá tẹ̀síwájú nínú àwọn ìyànnà èyí tí mò ń ṣe ó ti yá. The Oluwo of Iwoland, Oba Abdulrasheed Akambi, is always a delight to engage anytime such opportunity arises.
He speaks his mind without minding whose ox is gored. A few months to his 8th coronation anniversary, he speaks about his life, Yoruba kingship, and more in this interview. He will clock 8 years on the throne in a few months. There have been attempts to depose you, and you fought different battles. Which of these shocked you the most? There is nothing in this life that I passed through that I regretted. I see all occurrences in my life as tests to the next level of my life. There is no peace in this world. The only peace, where there is peace, is the grave. You wake up and fight every day. Even God doesn't sleep. So no attack shakes me. If you are in a school and you write an exam you've prepared for, you must pass. I'm always prepared, and God is my strength. You mean different things to different people. Some people believe you are troublesome, and some will say you are different. How do you really see yourself? When I get to an event, I am not given the right seat. I will tell them that I am a first-class Oba. You should treat me with royalty. Anywhere I am, I always ask for my right, because nobody is going to give it to you on a platter of gold. You have to demand it. When I first became the Oluwo, I realized that this throne had no respect or dignity. The royalty and dignity had been beaten down and almost non-existent. My first outing as the Oluwo, I was placed on the 16th seat, and I said no, this is not my seat. Even in Abuja, I will say no. I know my class in the committee of Obas, so I don't take anything that falls lower than my class. In the Western House of Chiefs, I am number 3. People can say I'm troublesome because they don't understand what I fight for. I fight for my rights in a diplomatic way. I always tell the truth. I don't like the situation where people ask me about myself and I won't be able to answer. How did your journey to the throne begin, and what prepared you for this seat? You know that Yorubas are very deep spiritually, so our kings are chosen by the Olodumare himself. So I was chosen by God to be king, especially for the role I am playing in Yoruba land today, which is to bring all kings back to Olodumare. My father was a prince, a very high prince from Iwo, known as Prince Kola Akombi. He was an insurance man that worked with marine engineering owned by Fajemi Rokun. I grew up in that house beside Bova's First Station at Total Garden in Ibadan. I attended Omolewa Nursery and Primary School. On the 8th day of my birth, somebody came and told my parents that they should not give me the names they had prepared for me. He came with the prophecy that I would be a great king and dropped the names. I would be called Adewale because he would bring the crown home. The crown that had been lost from our family for over 400 years. And I would also be called Olusegun because it would fall under no attack, and also Akorede and Abdurrashid. He warned them that if they call me any other names, people would be dying. They said the man turned back and disappeared. That was what happened on the 8th day. I was at Iwo Grammar School, but some spiritual issues happened in 1981 that I had to leave. Later, I finished at Oba Akinyele. Along the line, I lived in Akobo, where I met my family of present Oni. It was part of my kingship journey. The Oni was younger than us then, but his elder brother, Tunji Ogunwusi, was my friend. We used to play soccer together. He was in St. Patrick's, and God later used me for them. You contested against 40 other princes of Iwo, but you emerged winner.
Did Ifa pick you at that time? Tell me one king that Ifa picked in Yoruba land. The person who is picked by the governor is the one God has ordained to be king. There is no Oba in Yoruba land that will say Ifa picked him. It is after the governor picked you that you now become a king. Ifa doesn't have any power over the governor. Maybe you watch too much Nollywood movies. Even during our forefathers, they will make the most powerful person at that time king. At that time, I didn't even know the governor because I had just returned from Canada. But I told other contestants who were far richer and popular than that I was the king. Even if you know Barack Obama and the governor, it will not change the fact that I was going to be the next Oluwo. Now, how did you become the Oba if you didn't know the governor? When Olodumare wants to work, you can't even understand how he will do it. Just for a few months before I became the king, Olodumare just opened the channel. I didn't even meet the governor until the eve of the day I would be announced as the king. I met him at 1 a.m. and that was all. It was the work of Olodumare, the God of the Yorubas, the God of our fathers, and you can't understand it. When God brings a king, he brings him for a purpose. Has this throne made you richer? No, I'm just here serving, and that is the purpose I'm here to serve. Nothing else. By November this year, you will be marking 8 years on the throne as the Oluwo of Iwo Kingdom. If there is one thing you have enjoyed about being the king of this town, what would it be? As soon as you are made the king, you must be able to define the position you are holding and why you are being called the king. My prayer every day on this throne is that I should be greater than my forefathers who once occupied this seat. I also pray that by the time I leave this throne, whoever is coming after me should be greater than me. When I first got on the throne, we realized that some of the things we knew were things we were made to believe, but we found out that they were wrong. So the first was to change the status quo by asking questions and making your research. You're a monarch who doesn't believe in worshipping deities, but you couldn't have become a king without some of the traditional rituals you don't want to have around you. Who do you worship and how do you worship it? I worship Olodumare without having to go through Shango or Batala or any other deities. My role as a king is to put people who are worshipping their fathers on the right track. The king does not practice all religion. The king should not be involved in any religion that needs you to pass through another god to talk to Olodumare. When kings these days want to defend this, they will say they are following what they met as tradition. But I always tell them that they are following what is from the dark age. You must learn to correct the mistakes of your fathers. As a Yoruba man, I believe that tradition can be done without worshipping of deities. Worshipping deities is not tradition. It is not culture. It is a religion of some people. But worshipping Olodumare is the widely acceptable religion and way of life. That is why I feel bad when I hear people calling on angels to come and rescue them or help them take their prayers to God. You cannot call an angel to come and do anything for you because they are not responsible for you. It is like somebody working for me in the palace suddenly disappears, and when I found him and asked where he went to, he told me that another man sent him on errand. That maid, as far as I'm concerned, does not have a job in this palace again. That's the same way you can't call Angel Gabriel and Angel Michael because they can't help you. Unless his master, God, sends him to you.
He will not answer if you call. It is the same way you can't send an angel to God. He will not deliver your message because you are not his master. Do you believe in juju? I don't believe in magic or juju. I believe magic is just like a dream come true. You will hear people say somebody attacked them in their dream, but they woke up later. That's not true. If that person had such power to attack you in your dream, you can't wake up to tell the story. There is so much deceit out there. These things are not real. But God made us kings over everything he created. I am not under any deity or traditional influence. I am far above all deities known to man. What people call Orisha simply means the specially chosen ones. So everybody is special in the face of God, but kings reign supreme over those who are specially chosen, such as Ogun, Obatala, Shango, and other deities known to man. People erroneously say Oba Lashe Ikeji Orisha, but that's not correct. Oba is not the second in command to any deity. He is above all deities. Recently, the Oni of Ife and veteran actor Thrēite t were in the news because the latter greeted the Oni by shaking hands with him. As the custodian of tradition and culture of the Yoruba race, what do you make of that scenario? And if you were in that situation, what would you have done? I will not shake a ditch. We've seen billionaires like Dangote, Taiwo Afolabi bows when they want to greet me. Or $10 bow. Even President Bola Tinubu bows. Babalai Mohammed bows. These are great, great men and are symbols of humility. I can show you their pictures. You can see where President Tinubu greeted me. A old president. But if I were in the shoes of the Oni, I would not shake hands with that man. If you are coming to greet me and you can't bow, then keep your greeting. I have met eminent Nigerians who would greet me with humility, and I will, in return, extend my hand to shake them. You are a luxurious king, but they say luxury is not cheap. It doesn't come cheap, but the way you carry yourself will make people come and ask you what you are wearing and who makes what you wear. That's why I tell people that a king's luxury is his people. If you are milking your people as a king, you will be enjoying luxury in fear, and that doesn't add up to being bold and confident. I am the first king in the world that the people rose to fight on behalf of when some people said they wanted to dethrone me. My people will fight for me because I don't take anything from them. So my people are my wealth, my strength, and boldness, because power lies in the hands of the people, and I am serving them. tó ọ̀rọ̀ ìbéèrè àti ìdáhùn tó wáyé níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àwọn ikọ̀ oníròyìn pẹ̀lú ọba Abdulrasheed Adéwálé Àkànbí the Olúwo of Iwo Land, àwọn lẹ́gbọ́ yẹn. Wọ́n ti ṣe àlàyé bí wọ́n ṣe rí gẹ́gẹ́ bí ojú tí wọ́n fi wò ó. Àmọ́ Yorùbá náà ni Yorùbá máa jẹ́, nítorí pé ààrí ọgbọ́n ẹ̀dá ká wá orírun míì fún ọmọ Oòduà bí ò bá ju Ilé Ifẹ̀ nìkan lọ. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí ìkọ̀ọ̀kan ni màá máa mú fún yín o lórí ọ̀rọ̀ Tónífádé àti bá a ṣe ń jọba ńlẹ̀ Yorùbá yìí.
gbogbo ohun tí kábíyèsí sọ yìí ọ̀rọ̀ náà ni wọ́n dárúkọ Olódùmarè, wọ́n dárúkọ aláṣẹ ìkejì òrìṣà, wọ́n dárúkọ àwọn nǹkan míì. bẹ́ẹ̀ bá wà ń bẹ̀tẹ̀ láǹfààní àti pè sórí ètò tòní, nọ́mbà tẹ́ lè pè nìyẹn lójú amóhùnmáwòrán. ẹ dẹ̀ máa bá mi share, kẹ́ ẹ máa like lórí ètò tòní, torí pé mo fẹ́ bẹ̀rẹ̀ àròyé báyìí. kí ni tó ń jẹ́ Ifá gan-an? Ifá jẹ́ atọ́nà, Ifá jẹ́ afinimọ̀nà, Ifá dẹ̀ jẹ́ aríran. àwọn àgbà bọ̀ nílẹ̀ Yorùbá wọ́n ní bí ológìní bá gun orí àjà, ojú àkàlẹ̀ àkàkò, àpẹẹrẹ Ifá nìyí. ẹja kọ́kọ́ la tó jẹ́ fáyẹra wa o. ẹ̀ǹdínlógún wà o, ọ̀pẹ̀lẹ̀ dẹ̀ wà. ó ti yé, àmọ́ Olúwo sọ pé Ifá kọ́ ló yan ọba o. àmọ́ gbogbo wa la mọ̀ pé kí ọba tó jẹ, ọba gbúdọ̀ wọ ìpèbí. ìpèbí ni yàrá kọ̀kọ̀, yàrá àṣírí, níbi tí wọ́n ti máa ṣe àṣekágbá iṣẹ́, àṣekágbá ètùtù fún ọba tuntun tó bá fẹ́ jẹ. a ò lè sọ bóyá Olúwo wọ yàrá yìí àbí wọn ò wọ yàrá yìí o. wọ́n sọ̀rọ̀ nípa Olódùmarè. Olódùmarè lọ́ba tó ṣẹ̀dá ayé, tó ṣẹ̀dá ọ̀run. kò sí ìtumọ̀ kankan tá a fẹ́ wá fún Olódùmarè. Ọlọ́run náà ni Ọlọ́run máa jẹ́, nítorí pé bí onífá bá máa jí kí fáì láàárọ̀, á kọ́kọ́ fi t'Olódùmarè ṣe. bí ẹlẹ́sìn ìgbàgbọ́ bá máa jí láàárọ̀, á kọ́kọ́ fi t'Olódùmarè ṣe ni. bí mùsùlùmí náà bá jí ní kùtùkùtù, Olódùmarè náà ni wọ́n kọ́kọ́ ń kọjú ọ̀rọ̀ sí, tí wọ́n máa fa ìṣàkóso ọjọ́ náà, tí wọ́n máa fà lọ́pọ̀ Ọlọ́run. àwọn ti jí lé ní Olódùmarè, máwọn rìnrìn ní o, báwọn rìn o, àdúrà àjíṣe. tó ẹ jẹ́ ń padà sórí ọ̀rọ̀ Ìgbòho. bí ẹ bá gbàgbé wípé ọ̀rọ̀ tó wáyé láàrin olóyè nígbà náà tí fọ́nrán kan fojú léde, níbi tí ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí tó ti fi ọ̀rọ̀ léde pé olóyè ló pe àwọn fúnra ẹ̀, ló tẹ̀ ń sọ fáwọn pé káwọn má wà lóru o, ọ̀sán gangan ni káwọn ó wá. bẹ́ẹ̀ bá rí fọ́nrán o, bí n bá ṣe báyẹ fún mi, bí n bá lè ṣàwárí ẹ̀, bí kì bá ṣe lórí ètò tòní, bóyá ètò tọ̀la àbí tíjọ́ míì, mo ṣe é ṣe kíní kí wọ́n jù sórí afẹ́fẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ yẹn gbọ́. àwa ò sí mẹ́ o, àmọ́ ń tá a gbọ́ òun nìyẹn. wọ́n dẹ̀ ní tó bí ìkọlù tí wọ́n ṣe sílé olóyè, òun náà lọ̀rọ̀ yìí. àmọ́ àbálọ àbábọ̀ lórí ẹ̀, wọ́n parí ọ̀rọ̀ yìí sórí ọ̀rọ̀ àwọn Fúlàní. bọ́rọ̀ bá ṣe rìn ní ẹja jọ fi wò ó, torí pé bẹ́yẹ bá ṣe fò ni wọ́n ṣe máa sọkò ẹ̀. olóyè dọ́gbọ́n ó yọ bọ́rọ̀ mọ́ wọn lọ́wọ́, ó sáwé dèdè Republic of Benin lọ, wọ́n tún tọpa ẹ̀ débẹ̀. ó ń fẹ́ gbẹ́sẹ̀ wọ́n nú bàálù tó ń lọ sílùú Germany níbi tí ìyàwó wà, tí ìyàwó ń gbé
torí pé ọmọ orílẹ̀-èdè Germany nìyàwó ẹ̀ àtòun àti ìyàwó náà ni wọ́n jọ fọwọ́ ṣìkún òfin mu o. Àmọ́ lẹ́yìn ọ̀sẹ̀ kan àti bí ọjọ́ díẹ̀ la gbọ́ pé wọ́n yọ̀ǹda ìyàwó pé kí ìyàwó máa lọ. Àtìgbà náà òun láti wá wà lórí ọ̀rọ̀ olóyè Sunday Adé ní Ìgbòho Òòṣà lẹ́yìn tó dẹ̀ ń bí Ìgè tó ń bí Àdùbí tó jẹ́ pé oríṣiríṣi nǹkan tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ láàrin ìgbà yẹn sásìkò tá a wà yìí tòró dé àyè kan ọ̀rọ̀ jáde wípé ara òjòjò ń ṣògùn ìyẹn olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà wípé ara ògún ò le tí a tún gbọ́ ńgbà náà wípé wọn ò gba àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú kí wọ́n wọlé kí wọ́n lọ tọ́jú wọn nígbà náà. Ẹ má jẹ́ ká wá gbàgbé wípé tá a bá sílẹ̀ lénìí wọ́n gbọ́ wọ́n rí o àmọ́ wọ́n kàn lè má lè sọ. Àwọn kan ọ̀rọ̀ wà nù wọn láì ṣèjọba àná tí wọ́n tilẹ̀kùn ọ̀rọ̀ yẹn mọ́ wọnú tí wọ́n jẹ́ kọ̀rọ̀ yóò jáde àmọ́ ní báyìí wọ́n láǹfààní àti sọ̀rọ̀ wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀ jáde nítorí pé wọ́n mọ̀ nígbà náà pé báwọn bá sọ ó ṣeé ṣe káwọn rìnrìn àjò táwọn ò fẹ́ rìn àmọ́ nígbà tí wọ́n láǹfààní ẹ̀ wọ́n bọ́ta wọ́n sọ tẹnu wọn. Èyí táwa náà dẹ̀ lè ṣe lórí ọ̀rọ̀ yìí là ń ṣe yìí bẹ́ẹ̀ bá gbàgbé àfíjú gbajúgbajà olórin fújì ni tí gbogbo yín mọ̀ sí K1 àbí the ultimate. Àwọn náà jáde lórí ọ̀rọ̀ olóyè tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Muhammadu Buhari ẹ má bínú ẹnu mi àgò ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n ó jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ni báwo bá bẹ àwò a máa gbọ́. Bàbá fọ̀tún bọ́mọ wí ẹjẹ́ fòsì fámọ́ra ọmọ burúkú là nílé fẹ́kùn pàjẹ́ torí pé gbogbo ọmọ burúkú ló lọ́jọ́ orí tiẹ̀ o. Bàbá ń fojú òpẹ́ ẹni yóò wúlò ẹni yóò dá kárán tìjọ́ tí ó ń tọ̀ wọ́n padà wúlò fún wa o. Àmọ́ níwájú gbogbo ọmọ Yorùbá wọn ò rí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o nítorí pé bẹ́ẹ̀ bá bí ọmọ àwọn Yorùbá lẹ́nìí wọ́n á ní Ìgbòho Òòṣà. Àmọ́ àwọn tí wọ́n ṣẹ̀ tí wọ́n mọ̀ nínú ara wọn wọ́n rí olóyè gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú wọn. Àmọ́ ẹnìkan ṣoṣo tí Ọlọ́run fi ọ̀pọ̀pá ọ̀rọ̀ yìí tí Ọlọ́run fi lé lọ́wọ́ tó dẹ̀ fa ìṣàkóso sáà àti àkókò yìí lé lọ́wọ́ òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa mọ ẹni tó lè ṣe ni ẹja kébù sí ẹ̀ àwọn ni ẹja arawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ni ẹja pè sákìyèsí pé bàbá ṣẹ́ ìgbàgbé wa ẹni wa yìí kílẹ̀ ń bá wa ṣe sí a fẹ́ kó padà wálé. A fẹ́ kí wọ́n padà wálé kí wọ́n wá jókòó gẹ́gẹ́ bí ọmọ ìlú nítorí pé àjò ò ní dùn kó jíjẹrẹ ó má rè wò àjò ò dẹ̀ ní dùn kó nílé ó má rè lé. Bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ tẹ̀ wá lórí ètò tẹ láǹfààní àti pè àwọn tá a máa wọrin wa lórí ètò náà láti kálẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá wá ní gbólóhùn ọ̀rọ̀ kan àbí méje fẹ́ sọ ìmọ̀ràn ni àbẹ́fẹ́ pàkíyèsí wa àbẹ́ ní àfikún àlàyé lórí àwọn ọ̀rọ̀ yìí tẹ́ ti gbọ́ lórí ètò tòní ẹ pè pẹ̀lú nọ́mbà tó lórí amóhùnmáwòrán yẹn o kẹ́ ẹ bá wa dá sí i àbí kẹ́ ẹ join wa pẹ̀lú Skype lórí líǹkì wa àti sẹ́ndẹ̀ sórí chatroom o bẹ́ẹ̀ bá lè join wa lórí Skype ìyẹn náà àyè ẹ̀ sílẹ̀ fún yín bó bá jẹ́ pípé lẹ́fẹ́ pè tó àwà mí àìlọ́. Gẹ́gẹ́ bí àlàyé tí mo wá ń ṣe bọ̀ ẹ wo ìgbà náà sásìkò tá a wà yìí kéèyàn má fojú rí àwọn ọmọ ẹ̀ kéèyàn má fojú rí aya ẹ̀ adẹ̀ ń sọ̀rọ̀ pé àwọn kan ń pààyàn àwọn èèyàn ń kú
ẹ má gbàgbé pé mo sọ mọ́rọ̀ lórí ìkan lára àwọn ètò mi pé àwọn alápàsáyé wà. èyí tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho yìí kò yàtọ̀ sẹ́ńtọ́ pasáyé. mo ní nǹkan ní àmọ́ mi lè dé nǹkan ní mi. ilé wà ń bàdàn, àwọn ọmọ wà níbi tó wà, ìyàwó wà níbi tó wà. bẹ́ẹ̀ kẹ̀ àánú ọmọ Yorùbá ló lóun fẹ́ ṣe. a gbọ́ pé ó ti sọ̀rọ̀ ṣáájú, a gbọ́ wípé ó ti sọ ọ̀rọ̀ sílẹ̀ léyìí tó jẹ́ pé àbàwọn etí àwo gbẹ̀gìrì ni tó bá tán lójú kò dájú pé ó lè tán lọ́kàn. àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà ṣé àwa lè rin ọmọ tá a bí ń hòhò ni? a lè rí ọmọ tá a bí ń hòhò. a dẹ̀ nílé ọmọ burúkú inú ilé wa pé ó yá gbà ẹkùn àfi táyọ̀ rẹ̀ lọ yájẹ, kò ṣeé ṣe. kò ṣeé ṣe. àfi àgùntàn tẹ́ṣù bá ń ṣe ló máa dúró kọ̀ọ̀rọ̀ báyìí ló máa wo kòkò lójú. èṣù fẹ́ ṣerú àgùntàn bẹ́ẹ̀ nìyẹn. nítorí ìdí èyí à ń bẹ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alẹ́nu lọ́rọ̀, ẹ̀yin pàápàá jù ẹ̀yin ọba alẹ́ Yorùbá tí Ọlọ́run fún yín ní àǹfààní àti lè dá sí ọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí. ẹ ṣe tẹ́ bá lè ṣe nínú ọ̀rọ̀ yìí o. ẹ ti mọ̀ bẹ̀rẹ̀, ibi tó fẹ́ yọrí sí ńlá wa ò mọ̀, àmọ́ bí ire là ń gbà láníyàn pé kó yọrí sí. ẹ wá bá wa ṣe tó jẹ́ kẹ́ ẹ ṣe nínú ọ̀rọ̀ yìí. ẹ bá wa dá sí i kí ààrẹ ó fojú àánú kí wọ́n fi wo lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kó lè dẹ̀yìn bọ̀ padà wálé o. tó ẹ má gbàgbé lórí ètò tòní a sọ̀rọ̀ lórí àwọn ẹni àṣẹ̀ṣẹ̀ yàn tí ààrẹ tó ṣẹ̀ṣẹ̀ yàn sípò pé àwọn tí mo fẹ́ bá ṣiṣẹ́ làwọn wọ̀nyí. tó a kí wọn káàbọ̀ o sínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kò ní í wọ́n o, wọn ò dẹ̀ ní ṣiṣẹ́ ṣe. ọkọ ọba àti àdábá kò ní kọ́ wọn lẹ́sẹ̀. Ọlọ́run wá fún wọn níṣẹ́ ọ̀hún ṣe débi kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n rí àǹfààní ẹ̀ jẹ, kí wọ́n rí orí ẹ̀ jẹ, kí wọ́n dẹ̀ lè dúpẹ́ lórí ìṣàkóso ọdún 4. tó lẹ́yìn a sọ̀rọ̀ lórí ti píparapọ̀ ọmọ Yorùbá nation la fẹ́ gbà o. àmọ́ Ọlọ́run ọba ó bá wa gbé Yorùbá síbẹ̀. ẹ má wàá gbàgbé pé mo lọ́pọ̀ mọ́ nǹkan méjì. ọ̀tọ̀ lèrò èèyàn, ọ̀tọ̀ ni ìfẹ́ Ọlọ́run. èrò èèyàn ni pé àwọn fẹ́ gba Yorùbá nation, àmọ́ ìfẹ́ Ọlọ́run ni pé Yorùbá ò tí ì lè dá dúró, nítorí pé lára Yorùbá náà ni mo sì fẹ́ fà kalẹ̀ síbẹ̀. ìfẹ́ Ọlọ́run ni èmi ò bá wá rọ̀ wá kẹjẹ́ ká dúró ti ìfẹ́ Ọlọ́run yẹn, ká wá wo àrà tí Ọlọ́run tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ibi tó fẹ́ yọrí ẹ̀ sí, ká dẹjú wa kójú wa ó lè rí mú. lẹ́yìn náà mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho. ara wẹ́bẹ̀ tí gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ọ̀hún bá kàn wípé kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ lórí. báwọn náà bá wà bí Ìgbòho bá wà bí tó wà tó ń gbọ́ wa, wọ́n mọ̀ pé à ń ṣe àgbìyànjú, à dẹ̀ ń ṣe tá a lè ṣe nínú ọ̀rọ̀ wọn. àmọ́ kó àwọn náà ó lè gboríyìn tá à ń ṣe yìí, ìbá dùn ìbá dára kó lóyin kí àwọn ìjọba kí wọ́n wo olóyè ṣe láàánú wípé kó padà wálé, béwúrẹ́ bá jẹ lọ àjẹpadà bọ̀ o, torí pé làbọ̀ sí mi oko. lẹ́yìn náà amẹ́nubà ọ̀rọ̀ Olúwo tí wọ́n ní Ifá ò jámọ́ nǹkan kan. tó nínú ìṣèjọ àṣà àti ìṣe Yorùbá ni o, wọ́n ní Elédùmarè òun náà lọ́ba tó máa ń fi ọba jẹ, wípé Elédùmarè òun náà ni ọba tó máa ń yan ọba, àti wípé kò sí nǹkan kan tí ó jẹ́ ti Ifá nínú àṣà àti ìṣe, pé àwọn gómìnà àwọn náà ni wọ́n wà nípò afọbajẹ. kò sí nǹkan kan tí àwọn afọbajẹ ìlú tí wọ́n rí ṣe nínú ọ̀rọ̀ àfẹjọba. eléyìí náà ni gbogbo ọ̀rọ̀ tó bọ́ lẹ́nu Olúwo ti ìlú Ìwó. wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ aláṣẹ ìkejì òrìṣà. tó gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ọ̀mọ̀ràn tó mọnú ìgbín nínú ilé,
èyí tá a rí òun la mú wá fún yín yẹn. A tún ń bọ̀ o lọ́la pẹ̀lú àkọ́tún ètò míì lórí kan ní Wo TV náà ni, lórí ètò ọmọ Oòduà tó máa ń wáyé sójú ìwòran yín ní gbogbo ọjọ́. A ní ìrìjù báyìí lọ o fún ti ọ̀sán tòní. Àdìgún olódòdó ra wọn lẹ mọ̀ mí sí o, ìjípo ni mi ọmọdé tó máa dábàá. Ọmọ alájọkújẹ́ lọ́ọ́ máa fọ̀gọ̀ sàrà kúmọ̀ ìjẹ́gbọ́n ìlú ìjọ tó ti di bàbá tèmi lọ́mọ lẹ́gùn rí ọ̀tá ọmọ jẹ́jọ́ o. Bí mo bá wá máa tún lọ, bí mo bá lọ èmi àtún padà dé. Àmọ́ àwọn tó bá ní kí n lọ kí n má dé mọ́, òun náà ni ẹ máa bá ń sọ fún wípé àwọn olè mi ò lọ ní padà dé ní bámọ́ lókè ìpẹ́ títí wá dàsìkò yí ọ̀la táwùjọ máa fojú rìn. Ẹ má gbàgbé májí àgbẹ̀ ń bọ̀ lọ́nà ní ó ń tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́. Bàbá ti gbẹ́nu lé oṣù tó ń bọ̀ yìí, a fẹ́ wọlé pẹ̀lú májí àgbẹ̀ ni. Á dẹ̀hùn wá kí ẹ̀yin náà kẹ́ máa darapọ̀ mọ́ wa lórí ètò yìí ní gbogbo gbà tàbá ti gorí afẹ́fẹ́. Tó kò ní jù báyìí lọ o, oníyanṣẹ́ ọlọ́gàá ìṣègùn ẹ̀dá bá wa ṣiṣẹ́ akínyàn dúpẹ́ pé ẹ kú ìwà ìbínú títí wá dìgbà míì táwùjọ máa fojú rìn jú. Ẹ kú kalẹ̀ ńbẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kojú oorun. Please note, views and opinions expressed in the course of this program do not represent that of WOTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.